Alors, on va faire avant à l'aïe, pour voir, quelque chose à ce sort, n'est pas au rang, ou à qui, avant tout coup. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألف لام ميم غلبت الروم في أدنى الأرض وهم من بعد غالبهم سيغلبون في بضع سنين لله أمر من قبل ومن بعد ويومئذ يفرح المؤمنون بنصر الله ينصر من يشاء وهو العزيز الرحيم وعد الله لا يخلف الله وعده ولكن أكثر الناس لا يعلمون يعلمون الظاهر من الحياة الدنيا وهم من الآخرة هم غافلون أولم يتفكروا في أنفسهم ما خلق الله السماوات والأرض وما بينهما إلا بالحق وأجل مسمى وإن كثير من الناس بلقاء ربهم لكافرون أولم يسيروا في الأرض فينظروا كيف كان عاقبة الذين من قبلهم كانوا أشد منهم قوة وأثروا الأرض وعمروها أكثر مما عمروها وجاءتهم رسلهم ببينات فما كان الله ليظلمهم ولكن كانوا أنفسهم يظلمون. سورة الروم Nous tartib nuzul. Nous tartib nuzul. Gagabi achetou nik siso kale amon suwar. Sura omuni singula. Suwar omuni plura sura. Et fourth sura. Tolo masakale fun Rasulullah sallallahu alayhi wa sallam. Sura yi asoka lẹ́yìn sura tanko ni suratul inshiqaq tanko ni iwasamawul shaqat adesoka asoka lẹ siwaju sura to wa niwaju tun ninu titu sura iyẹn ni suratul ankabut suratul ankabut ohun lasoka lẹ lẹyìn suratul rum ani ọlọ́run bá ń ṣàlàyé wípé galabat faris rome àwọn pasia àwọn náà wọ́n fi galabat faris wọ́n defeati àwọn ará rome wọ́n defeati àwọn ará pasia gẹ́gẹ́ bí àṣìṣe síwájú fafari abidjan nìkàkú faru maka àwọn kẹfẹ́rí maka inú wọn dùn wípé a sọ fún wa níbẹ̀rẹ̀ wípé àwọn pasia bí ẹbọ òwò ni wọ́n ń ṣe àwọn ará rúm wọ́n súnmọ́ ẹ̀sìn mùsùlùmí ìyẹn làwọn ará maka wá sọ wípé الذين لا يسلمون كتاب الكتاب غلب الذين لهم كتاب اوتوا نتيرا وفي اجه اوان توني تيرا يعني كو تمك اوان را روم ادي كو كاثوليك ني وان اوان تلي مسيح عيسى ابن مريم نينو اتلي تي وان اوان وان في اوان bẹ́ẹ̀ ṣe yẹ̀yẹ́ ọ̀wá ń sọ wípé wàftakaru alẹ́mùsùlùmí ọ̀wá ń sọ wípé àwọn náà wà ń gbapá pé lórí àwọn mùsùlùmí àwọn náà wà tún sọ fún àwọn mùsùlùmí pé wàkọ́ọ̀lù ọ̀wá sọ wípé nánú ayédán nọ̀gàlíbàkún kàmá galabat faris rome ọ̀wá ń sọ
ninu tafsiri baba wa shaukani wani awano amadufi ti eyi musulumi bi awara room galabat farisi room gege bi awon patients nitori pe ina la won man sin ubadatu nar o mo la won patients ina la won patients la man sin yo awon so pe se awon ma fi aje awon muslim muslimi awon muslimi la ze ko yen la ya rafatan al muslimun yuhibbuna an tazara al rum ala faris awon muslimi awon so pe a inu won fe an tazara al rum ala faris ki awon ara rum kon ti fi tazara li annahum ahadul kitab nitori pe won je eni ta fun ni tira nam lati fi adnal ab pe ilu won o sumo ilu arab yen ya won awon erum ilu won sumo arab e ri pe tawon won man gba morocco ati libya wo italy tan pe ni Italy ni oni won ni pe awon awon muslimi gba hen won wo pe ah Olorun ma po wa le Olorun ba wa se adun gege bi a se so si waju pe fi bidu isinin lillahi amru min qablu wa min ba'du won ni pe lai pe lai jina awon muslimi won ma defeat awon muslimi ati awon ara rum won ma defeat awon kafiri makka ala ewuwe lolohun ba fi pa fun won pe won ma eyin na ma wa defeated e ko sin ko si be se le se yen ni olohun ba n so pe ko si pe eyin na won ma pe njo yen o njo ti rum ay yawma antu galiba الروم على فارس في بدء السنين بفاره المقبلين يبقى أمو روم أقرى دفيت أمو باشان إنو أمو مسلمين وعدو أعني بنصر الله بنصر الله ينصر ما يشاء بنصر الله أمو مسلمين أمو ريتنجا يبقى أمو دفيت أمو بنصر الله بنصر الله أعتدو إنو لو الله yanzuru man yasha wipe olorun ba ma n ran eni to ba hun ni lowo nipa kini nipa gbogbo iranlowo si oju ona islam wa huwa al-azizu rahim wani aya yi o je lara awon aya ti a bí àkọọ́lẹ̀ nínú Qur'an min indillah nítorí pé ó wà nínú àwọn àyà ti assurance tọ́lọ́run máa fi assure àwọn mùmìnì pé kò sí bó ṣe lè le tó binasirillah yansuru man yasha wípé ọlọ́run ọba ẹni tó bá wù á ràn lọ́wọ́ nítorí pé òun ni ọba tí ó ń ṣe ẹ̀tún ẹ̀bá ìṣẹ́gun òun náà tún ni ọba tí ó bu aya arrahim wọ́wọ́ lásìsò rahimu yẹn ni pé alkafiru rahma li ibadi almu'minin pípé nínú àwọn mùsùlùmí lọ́wọ́ ó jẹ́ ìkẹ́ èyí tó pọ̀ látọ̀dọ̀ allah subhanahu wa ta'ala yẹn ni pé gbogbo àwọn tí ìrànlọ́wọ́ tọ́lọ́wọ́ dẹ̀ ṣe fáwọn mùsùlùmí makka ńgbà ni pé ní fatihu makka gbogbo àwọn kẹfẹ́rí wọ́n gbà fún rasul sallallahu alayhi wa sallam wàdàláhi láyọ̀gùnlẹ́fọ̀láhù wàdàhù wàlákì ìnákì sára nàásì láyà lámùn. wàdàláhì pé àdéhùn ọlọ́run láyọ̀gùnlẹ́fọ̀láhù wàdàhù wípé allah subhanahu wa ta'ala la yukhlifu allahu wa'ada ti olorun ba se adun pelu wa
mbikon olon bani wala ko da hakkon adina nasrul mu'minin olon bani odido don le wa lori hakkon adina odido don le wa lori odi oto le awa allah subhanahu wa ta'ala jamu ni olon ba dun be pe olon ba so pe wala ko da hakkon alayhi alayya oni gbogbo wa Olorun ba fi pon re le fi sa pon de pe awon Olorun ki yo mi ni pe Olorun ba opo e kan na ni oni o ti diran o ti di dodo fun wa hakkan walaqad hakkan alaina nasrul mu'minin yani pe o di dodo ki Allah subhanahu wa ta'ala o se ko ran awon muslimi شيء لا يخلف الله وحده لا يخلف الله وحده امي لسي ادين امي لسي ادين تي او ني موشي تي ما وا اسكيوز اوري شريشي سبحان الله سبحانه وتعالى ادين تي الله كي كيغبو الله با ني ما تي جي ما سي مو ما نينا ليلو ايين ادا gbogbo jíjẹ àti mímu yín ọwọ́ mi Allah ló wà mímí yín ṣíṣẹ̀ mi yín ọwọ́ mi Allah subhanahu wa ta'ala ló wà pé máa ṣe fún yín ẹ̀ẹ̀dẹ̀ ní regret. wàlá kí iná kí sára náà sì láyà àlámú. wàlá kí iná sára náà sì láyà àlámú ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ni òmọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ni òye torí pé ẹ̀dá máa ń dá òtù ọlọ́run ẹ̀dá wá sọ pé ládùúrú bá ṣe sin ọlọ́run bá yìí tó ládùúrú bí a ṣe kírun tó nu ramadan bá ṣe ṣe tìláwà tó bí a ṣe ń ṣàlùwà láde wákàtí gbogbo nǹkan tí àlá ní ká ṣe gbogbo ẹ̀ náà là ń ṣe ẹni pé ní súrà tó wà níwájú rome yìí ní vasu and tribe ọlọ́run bá ní ahasibanna ayutilaku ayekulu amana wahum la yuftanun. ahasibanasu njẹ ọmọ èèyàn rò wípé ayutilaku wípé àgbéyé jù sílẹ̀ ayekulu amana wípé à ń sọ pé a gbàgbọ́ à ń gba àwọ ramadan à ń yọ zakat a lọ hajj agba ọlọ́run ọba gbọ́ agba nabi ọgbọ́ agba àwọn màláìka gbọ́ wípé wàhún láàyè fìtánú wípé sọmọ èèyàn rò pa àmì dán wò ni. wọ̀lọ́kọ̀ọ́dún fata àná ńlá bí nàmì nǹkan bùnú ẹ̀ ẹ̀ sọmọ èèyàn wò ẹ̀ rí pé ń jẹ́ ẹ̀mí owó á wà lọ́wọ́ ọ̀yàn kò ní lè fi ra oúnjẹ. ọlọ bí a máa pa owó sì wà lọ́wọ́ rẹ̀ lọ tó bá ṣe bẹ́ẹ̀ ni ẹ̀rí pé ọlọ́run ọba a ní kí ẹlòmíì kó bímọ a ní kẹlòmíì kó má bímọ ọlọ́run bá dẹ̀ tún ṣe wípé kẹlòmíì ọjọ́ méjèèjì bẹ́ẹ̀ ní ọkùnrin àti obìnrin ìṣá wa kì í máa ọ̀gá tó bá wù a ní kò ní bí ìbẹ̀ kì í ṣe wípé ọlọ́run bá fi ṣèkà mama wa aisha radiyallahu anha wọn bímọ mama wa hafsa wọn bímọ àwọn ìyàwó anabi nínú ni àwọn ìyàwó anabi sallallahu alayhi wa sallam hadithi tó pọ̀ jù mama wa aisha dẹ̀ ló gbà wá mama wa hafsa ọmọ umar bin al-khattab radiyallahu anha àwọn quran tí wọn kó jọ ọ̀dọ̀ wọn lọ́gbẹ́ sí gbogbo wọn wọ́n gbà fún allah subhanahu wa ta'ala nǹkan kékeré ló máa ṣe ẹlòmíì kò ní ní sùúrù a ti lọ síwájú a ti lọ sẹ́yìn wọn a ti sọ fún pé ọ̀dà pé ìwà àtìtà lẹ́jọ́ sọ̀rọ̀ lánàá ìwà àtìtà lẹ́jọ́ jà ahasibanas ayutilaku amana wahum la yuftanun. obìnrin á wà ó ń kírun lójú méjèèjì ó ń kírun ó ń gbá àwẹ̀ ọkùnrin náà wà ó ń gbá àwẹ̀ ó ń kírun ó ń ṣe gbogbo ẹ̀
wọ́n mójútó ẹ̀sìn kò tètè rí ọkọ fẹ́. Ìyàwó náà ẹ obìnrin náà ẹ ọkùnrin náà kò tètè rí ìyàwó fẹ́ débi pé ládùúgbò wọn a máa béèrè lẹ́ẹ̀pẹ́ ṣé kìí ṣe pé ọkùnrin yìí ò lè ṣe. Ẹni pé oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn máa sọ wá ní ẹṣin inú ìwé ni. Ìgbà míì èèyàn á ti lówó Ọlọ́run á dẹ̀ já wálẹ̀. Ọlọ́run ni àhẹ́síbaná ṣé ni àti èmi àti yí ṣé àròpé Ọlọ́run bá máa fi wálẹ̀. Ayẹ kó lo àmà náà. Ìgbẹ́rú báyìí ń sọ pé àgbọ̀ Ọlọ́run ọba gbọ́ à ń kírun à ń gbàwẹ̀ Ramadan. Wọ́n hùm láà yùfùtánù. Wọ́n gbé à ń sọ ṣe wọ́n hùm láà yùfùtánù ìpè ṣe àmì dán wa wò. Wọ́lọ́kọ́lù fata nálàdí ìnàmí nkọ́bílẹ̀ yìí. Àwọn kan wà síwájú wọn àti dán wọn wò. Wọ́lọ́yà alámọ́nà wà wọ́lọ́dì náà sọ́dà kó. Ó ní ìgbàgbọ́ nú àwa aláàní ní ti òdodo ẹjẹ́ ká mú láti orí ànábì nuhu àlẹ́yìnfẹ́láàtọ̀. Bàbá pé wọ́n pè pè fọ 950 years. Ànábì nuhu àlẹ́yìnfẹ́láàtọ̀ sàlámù. Bàbá pè fọ 950 years. Ẹni mélòó ló gbà fún gbogbo àwọn tó gbà fún wọn bóyá lọ tó gbogbo aláwùsà yìí. Mòye century tó wà ní 9.5 centuries ló wà ní 950. Bàbá pè títí wọ́n ti ní kí bàbá kan ọkọ̀ kó kó nǹkan sí ní pias. Ọmọ kọmọ wọn má gbọ́ ti wọn. Àtìyàwó. Ànábì Ibrahim aleyhisalaamu wọn di ogbó pátápátá wọn ti wọ 90 kan tó bí ànábì Ismail aleyhisalaamu màmá wọn náà ti ìyàwó wọn náà ti gbó asàfùrùlà ìyàwó wọn sára àwọn náà ti gbó tọ́tẹ̀ tí rúkọ́ àwọn olè bímọ mọ́. Wọ́n ti wọ menopause. Wọ́n dẹ̀ ó kọjá menopause gan. Bàbá. Wọ́n dẹ̀ sọ fún wọn yìí pé àní ilẹ̀ àánú Allah subhanahu wa ta'ala. Àtàkì náà tó mi rahmatu Allah. Ṣé látàkù náà tó mi rahmatu Allah kò lè yá ìbàdí àlọ́dí náà àfúrọ́fù àlà àǹfùsì. Gbogbo ẹni tó bá ṣe ìbàjẹ́ fún ẹ̀mí ara ẹ̀ tó ṣe yí pé ó ti ṣe Ọlọ́run oríṣiríṣi. Ọlọ́run bá ní látàkù náà tó mi rahmatu Allah. Ẹ má jẹ́ kàn níbi ìtẹ́ Allah subhanahu wa ta'ala. Iná Allah yóò kì í fi wúzú nù bàjẹ́ mí à. Iná Allah yóò kì í fi wúzú nù bàjẹ́ mí à. Ọlọ́run ọba ó máa ń fi kò sí ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run ọba ò lè foríjìyàn. Sayyidina Abubakar rọ̀bí Ọlọ́run ni wọ́n ní Ọlọ́run ọba níbi tí ọ̀rọ̀ ẹ̀ lágbára dé. Ọlọ́run a máa dárí ẹ̀ṣẹ̀ ńlá jìyàn a sì máa fi ìyà jìyàn lórí ẹ̀ṣẹ̀ kékeré. Nítorí kí ni nítorí ìfẹ́ ní wípé ẹ̀ṣẹ̀ kékeré ni kò mátà. Eléyìí kéré náà. Ó kéré náà ká má wàá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Àmì tó ṣẹ̀ṣẹ̀ ńlá tó tóbi tó wá ronú gidi wípé èmi mo ṣe báyìí Ọlọ́run mo túbà mo mọ̀ pé lóòótọ́ mo tún fìfẹ́ ń ṣe. Wọ́n ní Ọlọ́run lè foríjìyàn ká wá ní ẹni tó ṣe ẹ̀ṣẹ̀ kékeré. Ẹ jẹ́ ká wo ti obìnrin tí wọ́n sọ̀rọ̀ wọn nínú hadith Rasul sallallahu alayhi wa sallam. Obìnrin kan wà aṣẹ́wó ni wọ́n aṣẹ́wó lóbìnrin yẹn kò sí nǹkan tí yóò ṣe ń gbéṣẹ́ tó ń ranù. Ajá ó fẹ́ mu omi níbi kọ̀ǹga. Ajá yìí ṣàmúṣẹ́ ó na ahọ́n síta ìyá yìí mú aṣọ ẹ̀ ó fi bá ajá yìí bomi ó mu
O consilenu. Ara jaya da. Ara ebale. Ara ebale. Wani akko rewardu eru aljanna fu. Allahu akbar. Ente de wan sin Olorun loju mejeji. Obinrin ton sin Olorun mejeji. Ewe ko ton sin Olorun loju mejeji. O fi ya je ologbo. O ti mole. O ti wona. Allah. Yeni pe a ki so iretinu la tekina tu mi rahmatullah a ki so iretinu Allah yaghfiru dhunuba jami'a o ma da lola Allah e wo lori wa to wa nbe de ni ni Nigeria e mo ye igba ton contest be ke ni baba wa ti bi tota ti gbogbo yan fe be so pe gbogbo yo ba ku se nti o ni fe to ni fe o lo ewon ijo ti won ko akole pe boya lo ma ku en to lo ma ku ijo en ohun ku Allah Allah de tu mu jade oni wa lu odun mejo ko fi ru Allahu akbar wada ba ya ri se dada o ko se dada o nko ta wa fe fa yo ni wi pe olorun ba ya fun aduma ya sha olorun ba lo nse nkan to hun ai ri je wa ki sagbara wa tawakkala ala arrahmani kunta akila tawakkala ala arrahmani agboro se agbodo gbeke de Allah subhanahu wa ta'ala in kunta akilan baba je ni to nila kaye to ba nunu eri pe olorun ba o fi wa sile nigba kokan olorun ba o fi emi ati yin le to ba je pe olorun ba fi wa le ta ma loju ta ma fi ran Allah ta ma ni imu ta ma fi ma mi eti ewo ti imu ni India ni fi Saudi Arabia gbogbo 5.3 metric tons of gas wa fun awon ara India lana lati fa imami emi ati yin a de mi lo oke a mi lo odo lofe Allah seyan na oto alhamdulillah to ba ni ki ara India ko ma bo Nigeria ni isin ko ma gbe Nigeria pe a fe wa nbe e ri pe available flag ade to le wo ade die le wo ade to rin ade die lo ni wa e sa ma gbe wa won ni Nigeria ni gas mo nkan ta fe lo wa ko si olohun oba o ko se ni tolohun se fun ni eni kan tolohun ba da to so pe lati je tolohun ba ti da mi o ri onje mi jeun ri awon yoruba won a ma se yeye kan wọ́n ní a kì í rí òkú ebiri títì bí ojú kankan ẹ bí ramadan ṣe wà yìí kò sí ẹni tó lè sọ yìí pé òun ò rí nkankan bí ojú dàbídùn tí bàbá wa ń dàbídùn fún wa ń bí pé òun ò fi sínú kàtẹ ní gbòòrò kẹ́nìkan wa ní láti jọ tí ramadan ti bẹ̀rẹ̀ ramadan 1 títí di òní 17 òun ò rí nkankan fi jẹ sáàrì òun ò tẹ̀ rí nkankan fi sínú. Kò fún tán a lọ ju wa ṣe tó bá jẹ́ bẹ́ẹ̀ fún kẹ́niyàn yẹ ara ẹ̀ wò kẹ́niyàn kó yẹ ara ẹ̀ wò nítorí ọlọ́run ọba ò kí ń ṣe ká ọlọ́run ò kí ń ṣe bí dáadáa ni àdá máa ń ṣe àwa làwa máa ròyìn pé ọlọ́run ọba ń ṣe ká ò ń ṣe ibi nítorí pé tọ́lọ́run ọba bá ṣe eré ẹ̀ tí ọlọ́run ọba bá fún wa lórí yẹn Ọlọ́run má fún wa lórí ayẹdẹ. Amen. Ẹ wo gọ́vnà Kogi tẹ́lẹ̀ Abubakar Audu o ti múra lẹ̀ pé wọ́n máa sú ẹ̀hún in wọ́n ti múra lẹ̀ kí wọ́n tẹ̀ ti announce náà wọ́n ti announce election. Bó ṣe lọ nìyẹn ẹwù àdá àti kàkọọ́lẹ̀ ipò yàyà bolo òun ló máa jẹ gọ́vnà
فلا يعلمن الله الذين صدقوا ولا يعلمن الكاذبين ان الله وعد الله لا يخلف الله وعدا oni ohun olohun ba adehun se oni mama royin lowo se ipe e ni lo gas allah eti yin o ni di eyin te n fese ni wa te firi na le mama fese ni yin na pada lo sile oni gbe yin e je ka lo si gobi allah e je ka lo abi ka lo si hospital ka lo mo bi olohun ba se to olohun ba oba alagbara ni walakin akthara an-nas la ya'lamun walakin akthara an-nas la ya'lamun sugbon opolopo eyan ni o mo won de so fun aye pe aya yi awon ara makkalu babu lọlọrun ba n ba wi ngba yin pe wa lakina tara ile muhammad sallallahu alaihi wasallam ipe fathu makka mbo ti gbogbo won to ma submit fun re muhammad sallallahu alaihi wasallam won se de bi pe ngba yin won ta nkan fa awon muslimi won persecute awon muslimi won fi aje won to ba n gbe nkan bo wa fa awon muslimi bayi won dina yin eri pe nu tan ta tugbo won tele won titi won tele won de abisinia olohun ba nse pe ire muhammad sallallahu alaihi wasallam bi pe ko ti ye won walakin akthara an-nas la ya'lamun ati sadehun fun re muhammad sallallahu alaihi wasallam wa lam ya'lamun adh-dhahira min al-hayaati ad-dunya sugbon omo eyan ni ile aye yi ya'lamuna zahiran min al-hayati ad-dunya eyi to won si won na al-hayati ad-dunya ya'lamuna min eyi ti mi ati yi ta wa witness ni ile aye nipa awon kan orisirisi ati awon igbesi aye ohun ne kan la wa mo wa hum anil akhiratihum ghafilun amma nipa orun emi ati jamun ghafilun amma ti won gbo lohun ba gbo yen ipe igbadun to n gba nle aye yi ama di elomi loju allah igbadun ya se debi pe koni ranti olohun ọlọ́run á fún ní gbogbo nǹkan bó ti fún àwọn ará mọ́kà ya alamuna zahira min al-hayati ad-dunya èyí tó wọ́n sí wọn ní gbogbo èyí tí wọ́n ní pé agbára wà lọ́wọ́ wa ọlá ń bẹ ọlá ń bẹ owó ń bẹ ẹni ṣó màá nú ẹ bíi pépà tó bá dowó màá nú ẹ girimankai ó wá kún orí ilẹ̀ debi pe olowo zahira min al-hayati ad-dunya zahira min al-hayati ad-dunya eyi ti o sele si won eyi ti won mo ni ile aye ohun lo ye won opolopo nbe won mo ya'lamuna zahiran min al-hayati ad-dunya ipe allahu akbar mo ni moto o de ọba mi ọkọ kan si e won ti fe se kan ni France nsin latest 2021 Benz mo ti book fun ko to de ka to rose meji won agbede won agbede allah ìyẹn ló yé aṣọ tí mo pàtí ìtakùsì tó ń bọ̀ lọ́nà alájà alágbájá lọ́ọ̀
200,000. Ah. Manager, she will be 20 million ni in the next 50 minutes. Ah, consider it done, sir. And me so fine. Me pe mo ti ri. Ijo na nbo ti o ni le pe won cover ti won cover ni da lohun. Allahu Akbar. La ka ye a te ti lo ko ni na ti pe nkan kan je won cover. Yeni afa olo ni kan ni tazakkaratu wukufi. Ama ukufa amam rabbi rahina bil maasi oni tazakkartu al wukuf oni eru man ba mi mo man se ranti mo man se ranti ukufa amam rabbi jo ti ma duro ni waju allah ni oho oju wa ma fo njo na lohun ah oju wa ma fo sira wa ah ni rira wa nitori pe ojo yen oni kaluku temi are lo ma ma ro pe temi to mi leru bawo mo ti fe se mun ke lu fun wa lot of assembly bawo mo ti fe se temi je kari mi lori irun allah anje ta firi fun je a ti kari mi allah gbo orisirisi bi igba ti omi ba da omi gbona e mo bi omi gbona je man se kojo kojo jo ko yen be ni ojo ori omo eyan ma ri njo yen because o se ndo mo bi to ma ja si allah wa wa gbe wa fun wa bo se ba ti lagbaja je ri ikra kitabaka kafa bi nafsi ka li malika sihiba da Itabaka. Come on, Abamu. Report card. Report card. Wali. I will be at the man paro. I will call up Obin. Agbo. Ndaya. Mbad mo one school. First mungu. First in the mamu. Opoju. Second in the. Kosi. Iwo the first be. Kosi better the. Second be. Oh, the third be. Oh, agbe 15. Shana otom go first on lori meji. Nitori pe ojo yomel kiyama ikra kitabaka olorun ba ti so fun e pe olorun ti sa fe mi ati yin pe ba ti nse ba ti gba ba won mo ba ti gba report card ni ile aye nbi be na ni report card ti wa na la le kiyama ti ma ri afa bi na fusika ni ya ma le kasiba wo fun re lo ra re ma to njo na olorun Monita da ye ishiro ise funra asib nafsak qabla an tuasib Umar ibn al-Khattab radiyallahu anhu oni hasib nafsak ye ishiro ise funra re qabla an tuasib kon tu se ishiro ise Umar ibn al-Khattab ina tu so ati so ni talimu zur oni nahnu qauman awaje ijo kan ayizan allah bil islam allah allah ba gbe wa ga pelu islam fam ba ga ibtagaina oni tabata yo ala oni tabata yo ala ta gbo olorun ba gbo daada bo ti e ka gba ta nri adanwo ta mu mara to di pe alon an lo ka akiri en ti o mo tare ta lo ba pe ko so ti wa fun ti wa fun wa oni azallana allah biya ola lo wa je pere wa allah man intada fa ila ya tadi nafsi en ti ba mu ona
to ba mona to gba fun Allah yi pe Allah lo mu kini yi nkan to sele si mi e ri pe ta ba wo aya e ta ba wo awon nkan mi to nsele ta ba lo ka record awon elomi omo mi 000 lo ngba ni lati primary ologbo ni primary secondary to ba kon de ma yagbiri olorun ba gbe are de o le feel wa ek olorun wa ni olorun wa ran en to ma ji la aka ye e ki je pe ologun o olole amu o ko ti ri tisha gidi lati jo yi on wa de ko gba A1 o de medical school bi ti doctor wa o tu la won o tu foche o fo gbogbo e je o lase o tun lo se masters in UK o ni ranti mo ni pe o mu ti jiyari ko de seni tolorun ba da olorun ba ni mo ni tada fa inna ma ata de li nafsi mona ki se pe ka je muslimi ala harf ki ala lisan ori awon ki se pe ka Islam, iman Islam, he is a faith. Iman Islam is about conviction. Pese lo to ni mo nse esin yi bo se ye kin se. Se lo to ni mo gba pe Allah o lorogun. Se lo to ni mo gba nu Quran pe iwe tira Olorun ba ni imona awa eda imo. Udan wa rahmatan. Tabi to some people. Gege bi philosopher kan se so. Only to some people. Islam is a religion of rules and regulation. You pe Islam o ofin ma ju ma to ofini oni but those who understand is a vision, a permanent, a perfect vision of life. You pe awon to gbagbo yes gege bi anabi wa Muhammad sallallahu alaihi wasallam Rasul ni man yuridullahu bihi khayra yufaqihu fi din. Ibe eni ti Olorun baba ni fe si ju. Olorun baba ni fe si yufaqihu fi din. A je ko gbo agbo yi esin ye. Ni gbo agbo yi esin ke je ai mo ye afa to mo ke wu daada ti adon o de ma de ba to ma je pe baba oni fa baba lawo lo ma lo ba Allah elomi o si moju indina siranta limuzita kima o de believe nu idina sirata almustaqim ati iyyaka na'budu wa iyyaka nasta'in awon baba wa laye atijo on la ma fi kanle awon baba wa won da ansoru din le wọ́n dá ansọ́rù láyé lẹ̀ ansọ́rù l'islam wọ́n dá gbogbo dínì gbogbo ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yẹn 90% wọn lè fi dígò pọ̀ ó gẹ́ ìrírí màgìdú bí i àléhìn wà lálọ́ọ̀lì iná àmọ́ tí wọ́n bá sọ yé pé nsìn àfẹ́kọ́ iléèwé ati mashallah gbogbo nkan tawon baba yen ni won ma gbe ile won believe pe won ni igbagbo ngba yen pe ah kini family ma je e wa wa boys si kada si yes islam even nu mashallah njo jimo elomi am 100 naira ale 100 naira tuntun ati gba change Allah, 100 naira. Elomi amu 500 ile, ani eje ba mu ko 400. Wa nse wonu le Olorun. O ni o, o ni o. Awon baba yen won ni mo. Amu won gbagbo yeju wa lo, won ni gbagbo ju wa lo. Na won ta jojo ko nu mosalasi. Baba mo ngba ton wa laye. Baba mi ni baba yen no ni baba yen won ma gba rajab won ma gba shaban won ma gba ramadan bi wa mo bi awon ma ntun gba situ shawale ngba yen
ama wa ti si te ba so fun pe e gba shaban ani bi gan ti so oni osu ta won musulmi man gbagbe ju ohun ni shaban ramadan ni gan ka ni keje ko je compulsory elomi ma wa alternative ani sha le fo se ni igba en elomi ma develop wasa allah igba en ma le won ni kini kan ohun ni cardiovascular kini kan orisirisi ibelu mama wa atamo atamo sugba won baba yen olorun ba fun won se ewoye ansolu din school to wa ewoye na wairu din school to wa ewo anwadu le on de kawe ta wa ta la kawe omo yen ti gbagbe pe omo ni yabnu adam kun kun lil hisab Ya ibn Adam. Ya manabi Adam. Dide. De hisab duro fun kini. Isiro re. Ola le don ewo nitori pa kon fun kon kekere don ewo. O de yari, o de fariga. Aman dolla fa inna ma yajilu alayha. To je ke nikan si won lona ori are ni o. Alors on va soyez que al-yawma tujza kullu nafsin bima kasabati ipele ni la zulma al-yawma ama se isiru oni la zulma al-yawma la zulma al-yawma ipele ni o si injustice ama injo yen ti a ba lo katira baba wa imam al-ghazali suwalul qabr jatul islam Imam Al-Ghazali a ma che mi loju ni nkan to ma wa nu sare lasan Allah o to di jo yen lohun Olorun ba ni al-yawma tujza kullu nafsin bima kasabat e wo de pe o ma lose nu ala ngbogbo gba nti eni Olorun ni la zulma al-yawm I won't be unjust onu ohun ni wa unjust oni inna allah sari'ul hisab ko si pe amareti announcement ibo ta dile ni oni o to o ma to otun la ka tun gbe si o ti o ti ala kia kia ni allah akbar yen rasul sallallahu alaihi wasallam ka ma biyanju lati gba monday ati thursday ati laja part ati 13 14 15 yeah will be it. Because monday won ma submit ise thursday won ma submit ise shaban to shaju ramadan ni won ma submit ise a n fi gbugbo awe yi lati fi fun awon ise wa money a wa ni gbekele nu alamo a wa ni paya nu alamo mo se wa la de se se ati tebo e wo to nsele ni nsin lo dilede wa olorun ba ni a ma fi yaje wa pelu ise owo wa olorun ba ko ba wa da duro be amen ogun olorun ma je nsele ni nigeria amen gbo awon olori wa olorun ba wa ko won mo se amen awon to ba de wa ndi kini olorun ba wa fun won suru amen olorun ba wa fun won suru amen ah lagbara kokon o ire allah ah lagbara ire lo ni agbara iwo de lo mo gbogbo nkan to sele o sokunkun sa wa olorun ma so nigeria the center of war amen osu yi osu aponle ni ti wo ire allah to ni fe si jo itaye je eniyan sile ipa eniyan ipa amo ede eniyan igbemi olohun o tun ge jo a pase ambe ni gege bi anabi musa alayhi salatu wassalam to be ire allah pe atubulikuna bima fa'ala sufa'u minna seyire olorun ba ma paware nitori iwa ti awon obileje nse iniya illa fitnatuk amo pe fitina ni to din lo bi a mantasha en to ba mu e wa si lona wa ta di mantasha ire allah
en to ba mu wa fi mana fi mana an ta wali yuna ire olohun ba lagbekele o iwo lo to enikan to fun wa ara fi ire ala fakfiri lana anta lai furi ese wajiwa wa anta khairul gafirin nitori ire ni oba to daaju ninu fi furi ji eda olohun ma se lai baba pa sise wa re amen olohun lailatul qadri o ti sunmo bayi Olorun je ka se kunge. Amen. Olorun je ka se kunge. Amen. Olorun ja se kunge. Amen. Olorun ma ja se lasan. Amen. Olorun ma ja kufu. Amen. Olorun ma ja duro lebute ofu. Amen. Olorun ma ja ara ofu. Amen. Olorun gbogbo ebe wa nu Ramadan yi. Olorun ma se la je ko je mi mu se fun ra Allah subhanahu wa ta'ala. E to ba ma ni wa lara nbe, Olorun ma je gbo si. E to ma dun wa nu Toma tu fi se alekun fun wa on ni ki re Olorun ba ko se fun wa amen rabbana taqabbal minna innaka antas samiul alim amen atub alayna ya maulana innaka antat tawwabur rahim amen allahumma taqabbal minna qiyamana amen asiyamana amen as-salatana amen wa du'ana amen atilawatana amen wa sa'ira amalina amen bi rahmatika ya arhamar rahimin ya rabbal alamin amen allahumma akhtim lana shahr ramadan bi ribrarik amen الإفكي من جحيمك ونيرانك آمين. رزقنا الاستقامة على أعمال الصالحة آمين. في رمضان وبعد رمضان آمين. يا أرحم الرحيم يا رب العالمين آمين. اللهم وانشرنا مع زمرة محمد صلى الله عليه وسلم واجعلنا مع الذين نمت عليهم من آمين والصديقين آمين. الشهداء والصالحين آمين أولئك رفيقا آمين سبحانك اللهم وبحمدك آمين أشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك سبحان ربنا رب العزة عما يصفون السلام على المرسلين والحمد لله رب العالمين التكبير الله أكبر الله أكبر أشهد أن لا إله إلا الله وأشهد أن محمد رسول الله حي على الصلاة حي على الفلاح قد قامت الصلاة قد قامت الصلاة الله أكبر الله أكبر لا إله إلا الله سووا واعتدلوا الله أكبر سمع الله لمن حمده الله أكبر الله أكبر الله أكبر الله أكبر
Akbar. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.